gbé sílẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá. Ó dáa. Owó dà. Ẹ ṣe mi sá. Mo ti gbé sí ibi inú ilé mi. Ó dáa. Dákun ọmọ mi. Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ rẹ̀. Jọ níbi tí mo ti rí ẹ̀wọ̀n. Èmi ló ń ṣe ń bẹ̀ pàtó o sọ fún mi. Ẹ̀mí pé ibi tẹ́ ti pàdé mi lẹ́ẹ̀kan. Bẹ́ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé ọ̀dọ̀ ọ̀rẹ́ mi kan ni mò ń gbé. Òun náà ní rúùmù kan. Ṣùgbọ́n àtìgbà tó ti ní ìyàwó ló pè mí sákìyèsí wípé kémi náà tẹ̀síwájú. Nǹkan tó dé tẹ́ fi pàdé nìyẹn. Kódà ìyẹn kọ́ ló ń púpọ̀. Jọ bàbá àti ìyá ètò gbọkọ̀ rẹ wáyé ńkọ́. Ẹ̀mí pé àwọn òbí mi. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ ńlá lè bèrè lọ́rùn mi o. Báwo ló ń ságẹ̀ tíwáìlì bàbá o ẹni àti igbó tó ń tirẹ̀ ọ̀nà ẹni tí ò ní ìyá tó ní gàmá 50 àmọ́ mi gbọ́ kó ẹsẹ̀. Sàlẹ̀ báwo ló máa lọ báyẹn. Ó wálẹ̀. Màmá tíìkì lọ́wọ́ ni màmá ṣì ń ronú lọ́wọ́ wọ́n tíìkì lọ́wọ́ ni. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ṣèbí màá sọ fún yín pé ṣé kí náà dey 4 for night. Ọ̀fà máa wọ́n mọ̀ pé ọmọ líle làwa. Ó ti yé kàkàkà jalè a máa ṣe kí ni a máa rọ́ọ̀zù. Ó lè ẹgbàgbé bóyá ṣẹlẹ̀ ṣe rí ibi tí àwa bá wà báyìí ibẹ̀ ló máa ti mú nǹkan tá a máa jẹ wá fún wa. Kò sí gbẹ̀gbẹ̀sẹ̀ kò sí fọ̀ ṣé ń fọ̀ ni. Ó dáa. Ọmọọba òwò wà nǹkan. Yàláyà mọ ìkéde tí àwọn tẹ yìí. Ó ti bì dáa. Ṣé bá a ṣe kàn jáde yẹn díẹ̀díẹ̀ yẹn ṣé àkànlè gbébọn. N ti mọ ibi tó ń lọ gbébọn bíi ti báwo ṣé wáìnì ti wà ní ṣé ó gbọ́ nǹkan tó ń sọ ni ṣé ká lọ máa gbébọn ló fẹ́ ni kàkàkà jalè a máa ṣe kí ni a máa zù ọmọ ló máa kàn jọ mi èmi ò láì gbówó ọwọ́ rẹ̀ ọmọ kọ́mọ líle làwa àwa ò lè gbébọn kàkà kí n jalè máa zù ni gbà mú gbé ẹ débẹ̀ ṣé o gbọ́ nǹkan tó ń irú ọ̀rọ̀ nìyẹn gbébọn bíi ti báwo. Ìyẹ kò lọ bẹ́ẹ̀ kò àfihàn kó máa lọ bẹ́ẹ̀ náà. Kàn jáde ẹ̀ kí ṣe pé a máa pa wọ́n a máa ṣùgbọ́n ìmọ̀dé gbà wọ́n. Ọmọ àní kò sọ̀rọ̀ ń bẹ̀ wọ́n sẹ̀. Ta ní ẹ̀ tó ní kí wọ́n láwọn akọrin fún ẹ lójoojúmọ́. Yìí fẹ́ máa gbọ́ pé wọ́n ń gbébọn ó ń ṣe níwájú àwọn wò. Ọmọ ó ti lọ bẹ́ẹ̀ jàre ó máa. Star girl níbi tó bá wọ́ ọmọ àmọ́ kó ti dé star girl obìnrin bí ọkùnrin ó yá gbé wọn débẹ̀ jẹ́ kọ́ mọ̀ pé star girl ti wọlé ẹni ṣu ló máa gbàgbé ẹni bá kó kò lè gbàgbé ẹ jẹ́ ká máa mọ̀rọ̀ tá a máa sọ. Àmì ẹ ká sùn ẹ ká sàn ajé o ẹ ká sàn ẹ̀yin ọkọ ni. Èmi star girl ni o má dòdò mo wá gbẹ̀tọ̀ tèmi. Ẹ̀tọ́ báwo mú ti ṣètọ́ mi fún láńlọ́ọ̀dù.